Hi, good morning, good afternoon, and good evening to you. That actually depends on your location and from wherever you're watching me from right now. God bless you for joining me once again. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo tí a bá ti ń wò mí lórí ìkànnì yìí. Mo kí n pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. And as you know that what we do on this platform is that we update you with issues that fly around the space of social media. So I want to welcome you guys once again for another update. Mercy Aigbe and her husband bí a ti mọ̀ pé ọ̀rọ̀ àwọn méjèèjì olólùfẹ́ méjì ni, and we can only see things from the outside. We don't know most of the things that happen between these two lovers. But I just want us to know that the secret of lovers, that none of us can actually know the depth of it. And the reason we are talking about Mercy Aigbe and her husband was because two of them are celebrity, and the life of celebrities are public, and what we usually see about them at the outside is based we base our judgment on those things that we see on social media, and most time we might be right or wrong, and that is the truth of the matter. And recently, Mercy Aigbe granted an interview where he actually spoke about a lot of things that happening in a marriage, but she actually told us that she's cool with her husband, that all those things that we hear and see on social media, they are just mere fake and they are rumor, and that uh, that has never dictate what is actually going on in a marriage. According to her, she's cool with her husband, and Kazim Adeoti is also cool with her. And but in that interview, she actually made a comment, and where she said that she has been finding it so difficult to adapt with the new belief or religion. Mercy Aigbe is a Christian, but actually she turned to the religion or the belief of her husband, and in fact she even went to Mecca at least to become Alaja, and and before that she must have learned the way of worship of her husband faith. But in that particular interview she has to say that she's finding it so difficult to adapt totally with the way of new faith. And even she said that most of the time she even forgets to even observe the 5 times prayer per day. And this actually attracted a lot of issue, a lot of comments, a lot of controversies on social media space, where a lot of people have been saying that she doesn't need to even come to social media to tell us this. Why some said she must think about all these things because before she decided to change her faith. And in this part of the world, a woman must actually change to the belief of her husband. That is not compulsory, but most of the time that is what we see in our client here. So that is that. And this particular comment video actually made Oluwaseun Adeboye to come out to analyze things that happened and advise Mercy. Even she also talked to her husband that instead of forcing Mercy to join us, why not leave Mercy alone to serve her God the way she can serve him better, instead of castigating, or instead of enslaved enslaved her into that religion. These are the things and the other mysteries that Oluwaseun Adeboye actually exposed in this particular chart. So guys, I want us to
go there and listen very well to Oluwaseun Adeboye for us to know what she meant and other things she wants us to know about this particular matter. So, guys, ẹ jẹ́ ká yé tanra wa nínú ẹ̀sìn. Ẹ jẹ́ ká yé tanra wa nínú ẹ̀sìn. Ẹ jẹ́ ká yé tanra wa nínú ẹ̀sìn. Inú mi dùn wípé kò kí ń ṣe Mr. Adekaz ló force Mercy Aigbe láti máa ṣe ẹ̀sìn wọn. Inú mi dẹ̀ dùn wípé Mercy Aigbe fúnra rẹ̀ ló sọ wípé òun fẹ́ ṣe ẹ̀sìn ọkọ òun. That's very, very sweet to hear. But nígbà tí mo come across video yìí, bóyá níbi ọ̀sẹ̀ láti tó bí ọ̀sẹ̀ kan àbí méjì jàre, mo kàn snap picture yẹn mo fi sọ́wọ́. Mo ní mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Nítorí pé nǹkan tí mo bá sọ lórí ẹ̀ á dẹ̀ tún wá á tún lọ pẹ̀tù sí àìmọye ilé, á tún pẹ̀tù sí àìmọye ọkàn tí kì bá ṣe ọkàn líle ni o. Á dẹ̀ mú ọ̀pọ̀lọpọ̀ padà sọ́nà Ọlọ́run. Mercy Aigbe sọ pé practicing Islam has been difficult for me. I even forget to pray 5 times daily. Mercy Aigbe revealed what she faced abandoning Christianity after 40 years. Ṣé ẹ ká máa face anything nítorí pé a fẹ́ ṣe ẹ̀sìn kan? Ẹ rántí o, Ọlọ́run la fẹ́ sìn. Ṣùgbọ́n nǹkan tí ó wà láyé òde òní ni wípé à ń fi ẹ̀sìn yẹn please ara wa, à ń fi àwọn ẹ̀sìn a fi ń please ara wa. Like no one is even serving God again. Ara wa la ń fi ẹ̀sìn please. Most of the time, àwọn Christians mi wọ́n máa fi ẹ̀sìn please pastor wọn. Nígbà tí ò rọrùn fún wọn, wọ́n á máa ní tí mi bá lọ sí church dáàdì á sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń fi ẹ̀sìn please ọkọ ẹ̀. Like case Mercy Aigbe àtọkọ ẹ̀ ń sìn, ó fi ẹ̀sìn yẹn please ọkọ ẹ̀ nítorí pé Muslim lọkọ ẹ̀. Christian lòun. Ẹ̀sìn Muslim yẹn ni ò dẹ̀ rí ṣe yìí. A dẹ̀ ń sọ̀rọ̀ wípé a ní láti lọ sí ìjọba ọ̀run. À ń sọ̀rọ̀ wípé a ní láti lọ sí àlùjànnà. À ń sọ̀rọ̀ wípé a ní láti sin Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ. Tó bá jẹ́ pé inú Christianity ló ti lè sin Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ, èmi ń sọ̀rọ̀ bí ẹni tó ń sọ̀rọ̀ nínú ẹ̀sìn nípa tẹ̀mí ni mò ń sọ̀rọ̀ yìí, kò ń ṣe nípa tara. Tó bá jẹ́ nípa tara ni a máa ní pé kó máa tiraka o, máa tiraka kí lè bá lè máa dùn, kí lè má bàa dàrú. Meanwhile, Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀ lò satisfy yìí. Tó bá yẹ pé kò difficult fún ẹ láti practice ẹ̀sìn yẹn, tó yẹ kó bóyá o ti mọ̀ nípa ìdí ẹ̀ tẹ́lẹ̀, tó wá ń ṣe Christian, bóyá o lọ sí Azarudeen, o wá ń ṣe Christianity, so o wá fẹ́ Muslim, ó ti rọ̀ ẹ́ lọ́rùn tẹ́lẹ̀. Ní tèmi, kò sẹ́sìn tí ó dá lójú Ọlọ́run. Ẹ̀sìn tó dá lójú Ọlọ́run, òun ni ẹni tó bá ń fi ìwà rẹ̀ ṣe rere. Ẹ̀sìn tí ò dá lójú Ọlọ́run, òun ni ẹni tó ń fi ìwà rẹ̀ ṣe ibi. Ẹ̀sìn tó burú jáì lójú Ọlọ́run tó máa ń bí Ọlọ́run nínú jù ni wípé kó o máa ṣe bí ẹni tó ń sin Ọlọ́run, kó dẹ̀ jẹ́ pé ìkà ló ń ṣe fún àwọn ènìyàn. Ó máa ń bí Ọlọ́run nínú. That means o ti fi wèrè pè Ọlọ́run. Ẹni tó bá fi wèrè pè Ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀. So my advice for Mr. Adekaz ni pé ẹ fi Mercy ilẹ̀kẹ̀jọ́ máa lọ sí church ẹ̀ kó lè rí Ọlọ́run sìn. Tó bá fẹ́ ṣe nǹkan ní mosque kó bá yín ṣe. Tẹ́ bá fẹ́ ṣe nǹkan, tó bá ní nǹkan tẹ́ fẹ́ ṣe kó bá yín ṣe. Tó bá yẹ pé irú àsìkò Ramadan, ó lè darapọ̀ mọ́ yín nínú àwẹ̀ tẹ́ ń gbà kẹjọ jẹ sààrì. Irú yẹn ó easy láti ṣe. Ẹjọ jẹ sààrì, ẹjọ gbààwẹ̀, ẹjọ ṣínu, ẹ ti ṣe marriage, ó lè dáná fún yín. Gbogbo everything tó jẹ́ pé a máa mú ẹ̀sìn yín rọrùn fún yín. Ojúṣe ẹ̀ nínú ìyàwó láti mú kí ẹ̀sìn kó rọrùn fún ọkọ, tí ẹ fi máa sin ẹ̀sìn yẹn bí Ọlọ́run ṣe fẹ́ kẹ́ ẹ sìn, tí obìnrin ò ní tì yín wọgbó, ó ní láti máa ṣe. But tó bá wá lọ jẹ́ wípé nítorí pé ó fẹ́ satisfy ẹ̀yin sìn, ó ní kò lè satisfy Ọlọ́run mọ́. Ó máa affect òun, á affect ẹ̀ spiritually. Òun ò sin Ọlọ́run mọ́ títí ẹ̀ nìyẹn. Ó ní irun ta ní pé kó máa kí ni ò lè kí lẹ́yìn márùn-ún yìí tó ń gbàgbé láti kí, because it is not a way of practicing religion. It is not a way. Now, mo ti sọ tiwọn fún wọn. Ẹnu nǹkan tí mò ń try láti sọ bíbáyìí náà ni wípé tá bá fi ẹ̀sìn, tá bá fi please ara wa gẹ́gẹ́ bí ènìyàn, a ní please Ọlọ́run. Ṣé wá rí àwọn àsìkò tá a sin Ọlọ́run yẹn, a ti ń sọ nǹkan nù látara sísin Ọlọ́run. Nínú àdúrà ni o, nínú ìbọ̀wọ̀, because lọ́pọ̀lọpọ̀ ìgbà gan ìgbà tẹ́lómi tó bá fẹ́ ó bá wà ní church tó wà ní mosque nìkan náà ló ń gbàdúrà.
now kí ló wá máa wá jẹ́ okay ẹ wá jẹ́ kí n wá sọ báyìí a fẹ́ sin Ọlọ́run fẹ́ ká máa sin òun àwa tí ìrísìn nítorí pé a fẹ́ máa fi ẹ̀sìn yẹn máa please àwọn ènìyàn kan mi ò fi kú pé orí Mercy Aigbe kò ní kú lórúkọ Jésù gbogbo alajẹkú ń gbèsè ikú wá dé àdẹ̀sí nínú ìsìn Ọlọ́run rárá torí gbogbo righteousness tá là ń ṣe ìwà mímọ́ tá là ń ṣe ìwà dáadáa tá là ń ṣe mo nice mo good mi kì í ṣe lé mi ò kì í ṣe tọ̀hún ààrẹ nìkan tó ń ṣe aníláyè mi ò kì í ṣe ààrẹ ni tó ń jẹ́ ayín àlè á nínú o Ọlọ́run má jẹ́ mi ò kì í yàn lé o ààrẹ ni tó jalè á ní kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá ṣùgbọ́n irọ́ àtàwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ ìbínú ìkà nínú ilé bẹ́ẹ̀ ni fìyàjọmọ́ ọkọ lẹ́yìn àlè èèyàn ti ń dẹ́ṣẹ̀ ju àwọn téèyàn ń ṣèdájọ́ ẹ̀ lọ tí ikú wá dé ṣàwá ní lọ sọ́run ni ẹ jẹ́ ká stop láti máa fi ẹ̀sìn láti máa fi please ara wa Muslims máa jáde tó bá rí ẹnìkan tó sọ̀rọ̀ kékeré tàbí tó ta bóyá ó ta kó ènìyàn kan níbi ẹ̀sìn tán ní Christian náà jáde ni báwọn Muslim ṣe máa ń ṣe nìyẹn tàbí ó jẹ́ pé Christian ló ṣe wá báwọn Christian ṣe máa ń ṣe nìyẹn gbogbo Muslim á bẹ̀rẹ̀ sí ní jà gbaragbara Christian á bẹ̀rẹ̀ sí ní bú Muslim gbaragbara at the end of the day àrọ́ lọ́run sìn because mi ò rí ẹ̀sìn tó sọ wípé ká máa jà ká máa búra wa ká máa ṣépè fúnra wa lásìkò tá à ń jà yẹn Ọlọ́run ti kúrò lọ́dọ̀ wa. Now mo ti ń kúrò lọ́dọ̀ Mercy Aigbe àti Mr. Adekas because àwọn èèyàn gbúdọ̀ kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ ṣé ẹ mọ̀ wípé àwa close mọ́ àwọn ènìyàn a close mọ́ àwọn couples lọ́sẹ̀ tó ṣì lọ yìí mo rí obìnrin tó ṣì ń bá mi sọ̀rọ̀ tìbànújẹ́ tó ń béèrè nǹkan lọ́wọ́ mi láti jẹ́ kí òun àti àwọn ọmọ ẹ̀ méjì ò jẹun kí ló ṣẹlẹ̀ Christian nígbà tí ọkọ ẹ̀ fẹ́ ọkọ ẹ̀ is a Muslim ìgbà tọkọ ẹ̀ fẹ́ tán tó lóyún sínú nígbà tó di ọjọ́ ìkómọ ló lọ pé àwọn aláàfáà wà àwọn aláàfáà ló máa sọ ọmọ òun lórúkọ kò sí kan tó bá dín bẹ́ẹ̀ òkè òkú lòkúnrè bàbá ọmọ ló lọ́mọ ló bá sọ fún wípé o láti ẹni lọ o lọ sí church mọ́ nígbà tó jáde okay ìgbà tó jáde ọmọ má gbọ́ ọmọ òun lọ sí church o ṣe Christian mọ́ o máa wẹ̀ wọ́n ká fún ẹ àtìgbà ẹni lady yẹn ti wà nínú ìṣòro worsen the situation àwọn family ọkọ náà tún join hands pẹ̀lú wọn family ọkọ òpònú ló ń ṣe bẹ́ẹ̀ o family ọkọ òpònú ló ń ṣe bẹ́ẹ̀ because nígbà tẹ́ bá sọ wípé okay ẹ ti fi ẹ̀sìn yẹn sìn ẹ ti fi please ara yín ẹ ti fi ṣèkà fọ́mọlà kejì ẹ ti mọ̀ pé Christian ní kẹ́ ẹ tó fẹ́ o bí Christian náà bá fẹ́ Muslim tóun náà fẹ́ yí sí Christian ní tipátipá kó náà máa gbọ́ mi o ó ti mọ̀ pé ẹ̀sìn tó ń sìn rí kó tó fẹ́ o ó dẹ̀ sọ fún wípé wàá jẹ́ kó máa sin ẹ̀sìn ẹlòmíì á pretend pé mo fẹ́ máa sin ẹ̀sìn ẹ ńgbò bá wa fẹ́ tọ́lá lòun ò ṣe mọ́ òjé tó kì bọ́wọ́ olóòṣà wọ́n máa gé tọwọ́tọwọ́ ni because nígbà tí wọ́n bá ní pé ó kú bá bẹ́ẹ̀ ni tí yóò já wọ́n ní bí ò bá ṣe é tú àsìgé tí wọ́n bá fẹ́ gé ó máa affect ọwọ́ in fact tó bá lágbára jù láti gé wọ́n á gé ọrùn ọwọ́ kúrò wọ́n á yọ òjé yẹn ìyẹn ni àpá tí divorce tó máa ń padà ń dá sí irú àwọn ènìyàn tí wọ́n bá divorce yẹn lára ọmọkùnrin yarí wípé rárá Muslim ló máa ṣe ìyẹn ní òun ò mọ bọ́n ṣe ń kírun ṣé àwọn pé tó bá yẹ pé Islam practicing of Islam tó bá yẹ pé kéèyàn lọ sí mosque kéèyàn gbàdúrà lédè èèyàn kéèyàn jáde ni èèyàn á sọ pé kí ló difficult níbẹ̀ ṣó máa ẹ̀ṣẹ̀ lọ sí oníṣẹ́ kò ṣẹ̀ṣẹ̀ máa lọ sílé kéwú ká ẹ̀ṣẹ̀ máa ṣe wòlímọ̀ fóun àbí èdè tóun ò gbọ́ language tóun ò gbọ́ ni kò ṣẹ̀ṣẹ̀ máa kọ́ àbí kóun má gbàdúrà mọ́ because tó bá fi di wípé ó lóun tẹ̀ tí kọ́kọ́ ń try pé tóun bá wà ní ẹ máa gbọ́ ó máa wà lórí awọ lásìkò tó yẹ kán máa kírun á máa wo àwọn tí wọ́n ń kírun ẹ máa di ọ̀rọ̀ mi o á wá máa wo àwọn tí wọ́n ń kírun tó bá bẹ̀rẹ̀ àbáwọn bẹ̀rẹ̀ á máa ní lórúkọ Jésù olórúkọ Jésù lórúkọ Jésù nínú mosque o tàbí nínú ilé tán bá fẹ́ kírun tán bá rúkú dì á ní Jésù Olúwa mo forí balẹ̀ fún ẹ mo fẹ́ rẹ́rìn kúngbà tó bá mi sọ̀rọ̀ ṣùgbọ́n mi fẹ́ bọ́ lójú mi ṣé ẹ mọ̀ pé a ti ń deceive Ọlọ́run a ti ń deceive ara wa òun sì ń wà nínú àgbàlá Islam ní inú ilé ìsìn Islam ní orí awọ ẹni tó ti yẹ kó yaná fìlà nígbò bá jókòó tó ní kó yaná fìlà orúkọ Jésù ló ń sọ ṣe rí i pé ọkọ rẹ̀ ti ń mú kó máa deceive so ọkọ yẹn ti ń gba ẹ̀ṣẹ̀ ìfẹ́ inú rẹ̀ kọ́ ló mú ṣe ṣùgbọ́n gbà tó ti ẹ̀ yá ó wá sú torí pé ọkọ ẹ̀ tí lòun tó máa tún gbé ìjáàbù lé lórí and she was a Christian that is why I used to tell everybody tó bá ti mọ̀ wípé o mọ́nú ẹni tó fẹ́ tẹ́ni tó fẹ́ fi ò bá ti ní simple life if you are a Christian go and marry a Christian if you are a Muslim go and marry a Muslim but if God now
If God now ordained you to get married to another person from another religion, from your husband or your wife from another religion, tó yẹ pé egun ìhà títí ẹ gangan, ribs of your ribs, bone of your bone, blood of your blood, kó wá lọ wá nínú ẹ̀sìn mi, tó bá dẹ̀ lọ fẹ́ lẹ́sìn ẹ, ò ní gbádùn marriage yẹn ni, ò lè gbádùn marriage yẹn, because mo fẹ́ lẹ́sìn mi kò kí ń ṣe ìwà mímọ́, nítorí pé ẹni tó fẹ́ ìwà àtijọ́ ń bẹ nínú ayé rẹ̀ tí ò tí ì filẹ̀. But you know, it is saddening today pé ẹ̀sìn là ń rí lára wa, ẹ̀sìn là ń rí lára ara wa, àti ẹ̀ kí ń wo ìwà mọ́. Christian ni máa fẹ́ o, Christian ni máa fẹ́, Christian wèrè tó fẹ́ tí ò ní tọ́jú ọmọ, Christian òṣì tó fẹ́ tí ó fẹ́ lù ẹ̀ pa, Christian ahun wèrè, Muslim ẹgbẹ́ mi ni máa fẹ́, Muslim ẹgbẹ́ mi ni máa fẹ́, Muslim wá lọ sílé tó pa tó gé sí wẹ́wẹ́ yẹn. Nígbà tá a bá tún wá ń sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ni máa ṣe àwọn Muslim yẹn, àwọn Christian yẹn, that means pé gbogbo Christian lèèyàn rí, gbogbo Muslim lèèyàn bí, gbogbo Christian ni ò dá, gbogbo Muslim lèèyàn rí, gbogbo aláwo lẹ́ni bí, gbogbo aláwo lẹ́ni rí. A kàn tanra wa ni. Ó di ìgbà, especially ní Nàìjíríà yìí, ó di ìgbà tá a bá fi ẹ̀sìn sílẹ̀ fún Ọlọ́run, tá a fi ìwà sílẹ̀ fún ara wa pé àwa la ni wà, a ní láti tún ìwà yẹn ṣe láti jẹ́ kí ẹ̀sìn tó jẹ́ ti Ọlọ́run yẹn kó nítumọ̀. Ìgbà yẹn la tó máa rójútu ayé ara wa, bí bẹ́ẹ̀ kọ́ ọ̀tá tá a máa ṣe kú náà là ń ṣe. Now ilé àwọn tí mo ń sọ yẹn ti dàrú ń sìn, nítorí pé ọkọ ò gbà kíyàwó ṣe Christianity mọ́, ó dẹ̀ promise ẹ̀ pé ó máa ṣe Christian. Ẹjọ́ ṣé Muslim gidi ló ń parọ́ tó ń tàn yàn nítorí pé ó fẹ́ fẹ́, ó tàn yàn nítorí pé ó fẹ́ fẹ́. You are destroying your future, torí that marriage will never hold. If that marriage now hold, nítorí wípé obìnrin yẹn bóyá kò fẹ́ lọ, ìyàlẹ́ mọ́ máa fi parí ẹ̀, torí pé tìjàtìjà, tìbànújẹ́, tọ̀rọ̀tọ̀rọ̀, tasọ̀tasọ̀ ni, that love will never radiate, ó máa kú ni, that love will die. Kí ló dé tó fẹ́ eré pa ẹ, kó fẹ́ eléré pa ẹ nínú ẹ̀sìn tó bá wà, kó dẹ̀ fún láyè láti ṣe bó ti fẹ́. Ọkọ ló lórí aya, fine, ṣùgbọ́n wọ́n sọ pé kọ́kọ́ ó withdraw gbogbo kí ni mo fẹ́ pé gbogbo tó ń jẹ́ ìrọ̀rùn nínú ayé ìyàwó. Al-Quran ò sọ bẹ́ẹ̀, Bíbélì ò sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹnìkan ló lè bá rìn, ṣùgbọ́n ìwọ ń bá gbogbo èèyàn rìn. Mi gbọ́dọ̀ ọ̀rẹ́ rẹ kankan lẹ́yìn ẹ, ṣùgbọ́n gbogbo ọ̀rẹ́ títí ẹ ló ń wá sílé tó ń dáná oúnjẹ fún. Láti bí mi ò bá ti sí nílé ò gbọ́dọ̀ lọ lé ìyá ẹ mọ́, ṣùgbọ́n ìwọ lè lọ lé bàbá tiẹ̀ kó sọ fún wípé mo fẹ́ lọ sílùú wa ọ̀sẹ̀ tó ń bọ̀ ni màá dé. Gbogbo comfort, gbogbo freedom títí ẹ ṣé o mọ̀ pé ó ní. Tí àwọn ẹ bá sọ pé ẹ má ì tí ì lọ wà ní ṣe ó pàṣẹ fún mi, ṣùgbọ́n gbogbo freedom títí ẹ ló withdraw látara rẹ̀. You are wicked. You are not even practicing your religion. Because your God, if God withdraws all your freedom, all your play, all your comfort, all your independence, you will never be comfortable. So if you are now doing to your wife or to your husband what God is not doing to you, it's a sin. You have lost it. Then what kind of religion are you practicing? I'm talking about us in marriage. So what kind of religion are you practicing? That is why I said on Jogbo, ìyàwó ẹ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ló máa sọ fún ẹ wípé Ọlọ́run pè ẹ́, àwọn ọmọ ẹ á sọ fún ẹ pé Ọlọ́run pè ẹ́. Tó o bá ti lè tò ilé ẹ, tí inú ilé ẹ ò dùn, tó fún ìyàwó ẹ lọ́kàn balẹ̀, tó ò tọ́jú ọmọ, tó ń ṣe rádaràda bí bàbá prof, hello want to. Religion wo ló ń practice? Nǹkan tó ń ṣe nínú ilé tí wàá lọ daṣọ bò lórí altar, n tó ń practice gẹ́gẹ́ bí ọkọ tó yẹ pé tẹ bá dàrin èrò wá parọ́, n tó lè ṣe nínú ilé gẹ́gẹ́ bí ọkọ wà ní ló ń ṣe nínú ilé. That means ọmọ rere ò ṣe ni. N tó ò ṣe nínú ilé gẹ́gẹ́ bí aya wà dọ́dọ̀ àwọn obìnrin ẹlẹgbẹ́ wà ní nǹkan tó ń ṣe nínú ilé nìyẹn. Ó mì pé ọmọ rere ò ṣe ni. Ṣùgbọ́n tó bá wá ń sọ̀rọ̀ ẹ̀sìn, ìwọ ni wọ́n á rí níwájú, ó ṣẹ̀sìn. Ẹ jẹ́ ká fẹ̀sìn rọra wa lọ́rùn. Ọlọ́run ò múlé. Gbogbo ń tá mú kankan wà láì ó wà nínú Bíbélì, kì í ṣàfipá ṣe. Àwẹ̀ gan kò ń ṣàfipá ṣe, kò ń ṣàfipá gbà. Anything is not by force. Whatever you do, you are doing for yourself. Even kò ṣe dáadáa fún ọmọ èèyàn, you are doing it for yourself. Ó gba àwẹ̀, ara ẹ ló gbà fún.
láwọn bòmíì sìn irú àwẹ̀ Ramadan yẹn tó bá ra àwọn èèyàn míì tó ń jẹ lọ́sàn àwẹ̀ wọ́n máa pa wọ́n ni ẹjọ́ ṣé nínú àwẹ̀ yẹn tó ń gbàdúrà yẹn ṣé ń gbàdúrà fáwọn tó fẹ́ pa wọ́n ni ṣe bára mi ni mo fẹ́ gbàdúrà fún ṣe bára mi ni mo ń torí ẹ̀ gbàwẹ̀ ṣe bí èmi ni mo dẹ́ṣẹ̀ tí mo fẹ́ kọ́lọ́run mẹ́ṣẹ̀ mi kúrò abeg ẹjá fẹ̀sìn rọra wa lọ́rùn o ẹ̀sìn ti mú wa kúrò lọ́dọ̀ Ọlọ́run bá a ṣe ń bìlíìfì pé a gba ẹ̀sìn yẹn dáadáa tó ta mú lọ́kùnkúndùn tí wọ́n wá rí wa pé ẹlẹ́sìn ni wá bẹ́ẹ̀ là ń lọ jìnnà sí ọ̀dọ̀ Ọlọ́run nítorí pé bí a ṣe ń gba ẹ̀sìn yẹn deep ń ní àwa ò tẹ̀lé ìwé tí Ọlọ́run gbé sílẹ̀ fún wa pé ká máa tẹ̀lé là ń fi ẹ̀sìn yẹn la fi ń ṣe ọmọ ẹlòmíì tá a dẹ̀ fi ń bí Ọlọ́run nínú àdẹ̀sí máa wo ara wa bí ẹni tó ṣì wà lọ́dọ̀ Ọlọ́run ṣe mọ iye ọdún tí Saul tó fi rule Israel ọdún 2 péré lọ́lọ́run dẹ̀ fi wà pẹ̀lú ẹ̀ kò dẹ̀ mọ̀ pọ́lọ́run ti kúrò lọ́dọ̀ òun nítorí wípé he was just full of deceit deceive ara wa ni you know inside you that you are not a Muslim you know that you are not a Christian if you are not practicing good attitude good character kindness good gesture everything lẹ́sìn ń ṣe Christian dẹ̀ kì í ṣe Muslim so máa béèrè tán bá sọ pé kíní máa béèrè pé ṣé Christian ni tán bá ní Christian ni tí bá lẹ́ṣẹ̀ wo náà ló ṣẹ̀ tán bá ní ẹyin ó rí ọmọ mo rí ọ̀tá máa ní kò ń ṣe Christian torí ẹni tó bá ti fi wájọ Jésù ní Christian so ẹ jẹ́ ká mú ẹ̀sìn easy fúnra wa á ti mú kankan kan jù ó níyàn lára Ọlọ́run ọjọ́ kan lady kan ó jáde ẹni tó jáde tí kì í ṣe pé ó ń lọ sí church ó ń lọ sí kinní kan padà dé wọ́n ló ṣe orí sílẹ̀ wọ́n nà bàbá ẹ̀ nà sí bí ẹni máa kú ó jaṣọ lára ẹ̀ ó já sí òhò táwọn èèyàn wo ọyàn ẹ̀ níta nígbà tára wá rọ̀ tán mo wá lọ bá wọn ẹni kí ọmọ yín ó borí ṣebí ẹni kí ọmọ yín borí ni kó má bàa fi orí rẹ̀ hàn ṣùgbọ́n ẹ̀yin fi gbogbo ìhòòhò ọmọ yín àti bí Ọlọ́run ṣe dá ẹ wá já ọmọ sí òhò ẹ wá tẹ sílẹ̀ sí ẹ wá ń to ẹgba sí nídìí níbẹ̀ yẹn àwọn tí wọ́n ń bá yín wò yẹn oko wọn ti ń le wọ́n dẹ̀ máa padà bá yín rèpẹ̀ ẹ̀yin já ọmọ yín sí òhò ẹ dẹ̀ wá rò pé náà Ọlọ́run dùn wípé ẹ mú ìhòòhò ọmọ yín ẹ tì síta because orí Ọlọ́run ò sọ pé òun ó bá yín jà nítorí orí ṣùgbọ́n gbogbo ibi tó yẹ kọ́mọ yín ó cover gangan tọmọ yín cover tí ọkùnrin gidi àfihàn tó bá yẹ pé láyé social media yìí ni thank God pé kò kí n ṣayé social media bàbá yẹn ò bá ríra ẹ̀ ní online bó ṣe tú ọmọ rẹ̀ sí òhò nítorí ẹ̀sìn orí burúkú tó gbà ẹ̀sìn òfò tí ò ní bá a dọ́run torí èèyàn ń ṣẹ̀sìn tọlọ́run ẹ̀sìn òṣì ti gbẹ̀sìn jù ẹ̀sìn òṣì ó gbẹ̀sìn jù ó dẹ̀ lè bínú jù ó dẹ̀ lè bínú náà mọ́ pa ó lè bínú náà mọ́ pa ó lè bínú náà yàwó pa ó lè bínú fi nǹkan sóúnjẹ fọ́kọ ẹ ìwọ́dẹ̀ ni wọ́n ń rí níwájú lọ́jọ́ alásàlátù àti mọ̀ bá ń kó obìnrin rere ní àwa àtàwọn ọkùnrin òfò àwọn ọkùnrin rádaràda àwọn tí wọn ò dá ń lé wọn máa ṣaṣọ gẹrẹ yẹn ṣọ́ọ̀ṣì àwọn wọn máa jójú we are deceiving ourselves ẹja ọ̀rá mẹ́sìn ní rọrùn so ẹ̀yin ọkùnrin tẹ̀ ń fọ́ọ̀sì ẹ̀sìn lé àwọn ìyàwó yín lórí ẹ jẹ́ káwọn náà rọ́ lọ́rùn sìn tó bá jẹ́ Muslim ló fẹ́ tó bá ní Christianity òun ò ẹnìkan sọ fún mi wípé ọkọ òun change òun sínú ẹ̀sìn pé tóun bá ti lọ sí church pé ọkùnrin ò sí ń bẹ̀ gbogbo wàásù tó ń wọ ọkùnrin ò sí ń bẹ̀ mo bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ o your wife is a Muslim you married her as a Muslim ó force ẹ̀ lọ sí church nsìn ó máa jókòó níwájú church nínú church gbogbo nǹkan tó ń ṣe ń bẹ̀ ó ń kó nírira so ṣé kó wá má sí lọ́rùn mọ́ ni leave her alone let her go to asalatu let her go and serve her God the way she knows ìwà ẹ̀ ní kó máa ṣọ́ ìwà ẹ̀ nìkan ni kó dáa tí ìwà ẹ̀ bá ti dá ṣé ìwà ẹ̀ dá ó ní ìwà ẹ̀ dá mo ní ìwọ ìkọ́lẹ̀ nítorí ẹ̀sìn nítorí pé kò bẹ́ẹ̀ ṣe Christianity kò kọ̀ sílẹ̀ nígbà tó bá kọ̀ sílẹ̀ tí Christian mi bá dénú ilé tó bá ṣe wèrè fún ẹ wàá mọ̀ wípé ìwà lẹ̀sìn ara rẹ̀ rọ̀ ni inú mi dẹ̀ dùn pé ó fi lady yẹn sílẹ̀ the last time n tó yẹ kí n rántí ni pé the last time the lady calls me ó ní mọ́mì ṣe mọ̀ pé mo ti di Christian ṣàmùní irọ́ ni mo ní kí ló dé báwo ló ṣe di Christian ó ní mi ò kàn mọ́ pé ọkọ mi kàn ṣàǹfà sí church ni that is God ìwọ kọ́ ló lọ kan wọn you can't change anybody's life o àfi tó bá yẹ pé pẹ̀lú owó but religiously wàláì ó lè wàásù fún yàn kéèyàn change tọ́lọ́run ò bá tí ì ṣe tán gbàgbé ẹ̀ ta ni wọ́ láyọ̀ látún pàdé o ó dàárọ̀ mo yìí máa load àwọn programs jogbo tí mo ṣe yẹn máa kí n gé sí wẹ́wẹ́ máa load ẹ̀ sí di ọpẹ́
mo dẹ̀ lè share síbẹ̀ ẹ ṣé o. Mercy Aigbe, you know I love you. Mr. Adekas, I love you. I love everybody in your family. My God will be with you. This one is for Mercy Aigbe. Ẹ jẹ́ kí Mercy Aigbe ti wá. Ẹ jẹ́ kó náà lọ́lọ́run sìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run Aláàjì. Ìsìn yín ò ní gbéṣẹ́ ẹ̀dín àwẹ̀ abẹ́ ṣe menstruation. Tẹ́ bá ti ṣe menstruation àwẹ̀ yín ò lè pé àwẹ̀ tèmi pé o. Ó dàárọ̀ o, ẹ ṣé. Oh, ẹ jẹ́ kí Afọláyan Tóyìn. Thank you very much. Friend Olabisi Victor. Just because they are one and both will be hearing same teaching from same source. Antonra wa. Ẹ jẹ́ n sọ̀rọ̀ lórí yẹn. Cherry will be hearing same ta ni ó ń fún yín ní wàásù yẹn gan. Ṣèbọ́ Ọlọ́run. Okay. Èmi àti partner tèmi ò lọ sí church kan náà. Ṣó tán. And we don't have any problem about religion. Tá bá ti wá jọ dé, kí ni daddy sọ lónìí because I'm familiar with his church. I go to his church. In fact, daddy ti when you send the messages sí mi lánàá, pastor partner mi, wọ́n send message sí mi lánàá, wọ́n send message sí mi níjẹta, wọ́n máa ṣe birthday l'April, tá bá lọ ganu síbẹ̀ dáadáa. Bó ni daddy tún ṣe lónìí. In fact, nígbà míì, mo máa ń switch sí preaching wọn tí màá máa dọ́gbọ́n wò tí mo dẹ̀ wà nínú church. Tí mo bá wá sí around ní Sunday, màá switch sọ́dọ̀ wọn, ìwàásù ọ̀dọ̀ wọn ni màá gbọ́ torí bàbá dáadáa ni bá mi. Táwọn náà bá ti tí mi náà wá ní pé bó ni ọ̀rọ̀ bó ni bá mi lónìí, bó ni church lénìí, kí ló wàásù lé lórí, kí ni yóò wà ń bẹ kan ṣé èèyàn ni àwọn pásítọ̀ tó ń wàásù ni. Ẹ mọ̀ tanra yín, ẹ jẹ́ mú ẹ̀sìn simple. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn máa lọ kú sí church, wọ́n lọ kú sí church, wọ́n lọ kú sí church. Iṣẹ́ pásítọ̀ ni pásítọ̀ ń ṣe. Pásítọ̀ òfìṣẹ́ títí ẹ̀ ṣeré ni. Pásítọ̀ òfìṣẹ́ títí ẹ̀ ṣeré ló ṣe ń make ẹ̀. It's not a lazy man. He wants to be in the church in the morning, in the afternoon, in the evening, and he wants you to be there because he will not face the chairs to preach to them, to counsel them, and the chairs will not sing together with him to God. Iṣẹ́ ti pastor ni pastor ń ṣe, iṣẹ́ Olúwa lòun ń ṣe. So he wants to be in the church 247 and he wants you to be there. So tí wo bá ti mójútó iṣẹ́ ìwọ ló máa takú tálíkà bí èkúté church. So tí pastor bá sọ pé ó yá o nǹkan kan wọ́n yẹ mú wá kò kí ń ṣẹ̀ṣẹ̀ nítorí ìdí iṣẹ́ tiẹ̀ ló wà bọ́n dẹ̀ ṣe ń ṣe nìyẹn. Iṣẹ́ tiẹ̀ tó máa mú wá fún ẹ o ti pátí o ti wà lórí òkè láti 21 years. Oníkólúwa máa bùkún ẹ ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́. Abẹ́ẹ̀gì ẹ jẹ́ fi rọra yín lọ́rùn. Kí ló kàn mí pẹ̀lú pé church kan lẹ́nìkan lọ. I want to go to God. I'm going to God in a church where there is God. In fact, nígbà tí tó bá ti jẹ́ wípé àwọn ìjọ tí Ọlọ́run wà gangan ní tọkọ-tìyàwó lọ bí wọ́n lọ sí church kan náà. Ìmísí tọkọ gbà lọ, ìmísí tọkọ-tìyàwó gbà níbí báyìí. It will be working for them. Okay, wọ́n wàásù ẹ̀mí mímọ́ lọ́dọ̀ tiwa, wọ́n wàásù ìgbàgbọ́ lọ́dọ̀ tiwa. Tọkọ mi bá gba Ọlọ́run gbọ́, ṣé ẹni tí ò lẹ́mìí mímọ́ máa gbọ́ Ọlọ́run gbọ́ ni? Wọ́n wá wàásù ẹ̀mí mímọ́ lọ́dọ̀ tiwa. Wọ́n ní ká máa tẹríba fọ́kọ, mo ti ń tẹríba fọ́kọ. Lọ́jọ́ kan wọ́n máa wàásù ní church wọn wípé kò yẹ kán fìyà jẹ obìnrin. Ẹni tí ò lẹ́mìí Ọlọ́run ni. Bẹ́ẹ̀ gbogbo àwọn méjèèjì dìjọ wà lọ́ndà church kan náà. Tí pastor ń wàásù lójoojúmọ́, tí wọ́n bá ti bọ́ ògbólógbò ọkùnrin ní sílẹ̀, kò lè ní effect lórí wọn. Kò lè ní effect lórí wọn. And you are a Christian, you are not a Bible reader. Kò lè yí ẹ gan. Kò lè yí ẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà gan church kan náà tẹ́ fẹ́ kàn máa lọ gan church míì tán do oníkálukú wọn lọ bóyá Ọlọ́run wà níbì kan Ọlọ́run ò sí níbì kan táwọn méjì gan bá lọ síbi tó Ọlọ́run ò sí gan ńkọ́ hearing what? Hearing the same preaching. Ṣé rí pé àwa là ń tẹ ẹ̀sìn síbi tó wù wá, àwa là ń tẹ̀sìn síbi tó wù wá jàre. Ẹ lọ sínágọ́gù, ẹ lọ sin Ọlọ́run, ẹ jó, ẹ gbọ́ wàásù. Ṣé ìwàásù tán máa sọ ní church tàwọn ọkọ yẹn ṣó máa bì wọ́n dànù ni? Okay, wọ́n sọ̀rọ̀ níbí báyìí o, wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ìwòsàn o, bí Ọlọ́run ṣe ń wúṣe ìwòsàn o létí odò Bethsaida, wọ́n fi yẹn ṣe example. Wọ́n wá sọ̀rọ̀ lọ́yẹn, wọ́n sọ̀rọ̀ nípa ìfifúnni. Ẹjọ́ ṣé ẹni tí wọ́n sọ ìwàásù ìwòsàn ní church wọn yẹn tí ọkọ bá dé tó bá lóun fẹ́ fún yàn ṣé òun tí ó jọ ọmọ Ọlọ́run á sọ pé kọ́kọ́ rẹ̀ má ṣètọrẹ àánú àbí kò gbọ́ rí? Ṣé gbogbo wàásù tá à ń gbọ́ ṣáàtì gbọ́ rí ni? Bible is only just, it's only sounding new every day because tí ẹnìkan bá ń wàásù ní ojú kan téèyàn míì tún dé lọ́la tẹ́lómi tún dé lọ́la tí gbogbo wọn ń fi orí kan yẹn wàásù tuntun ló máa mú jáde. Èwo la gbọ́ rí? Òfin mẹ́wàá wo la gbọ́ rí? Galatians 5 kò ní kálukú lọ kánà kó ha sórí kó wo nǹkan tí Ọlọ́run fẹ́ ń bẹ̀. Kí là ń bá kiri? If you are a Christian, you are a Christian. If you are following Jesus Christ, if you are Jesus like, you are Jesus like. Gbogbo tá à ń ṣe yẹ́ ẹ̀mí mímọ́ máa fi yé wa. Ó fẹ́ ṣe ìkà
kó má lọ church kó má lọ sí mosque tó bá fẹ́ ṣèkà ẹ̀mí méjì tó wà nínú ẹ̀ ìkan ò ní sọ fún ẹ pé kó má ṣe ìkan ò ní sọ fún ẹ pé kó ṣe kò sí ni ẹ béèrè lọ́wọ́ àwọn ìkà wípé o gbé ọmọ ṣe mọ̀ pé àwọn tó máa ń jẹ́wọ́ yẹn wá ní ìgbà tá fẹ́ pàánù ẹ̀dẹ̀ ṣe mí ẹ̀mí kan sọ fún wọn nínú wọn wípé má pa ṣùgbọ́n 25,000 tó fẹ́ gbà lórí kidney ẹ̀mí yà sọ pé ṣé o mọ̀ pé kò sí nǹkan kan lọ́wọ́ rẹ̀ ó jẹ́ pantó pa kí wá ni kí ni ń bẹ lára rẹ̀ pantó pa ò kò rántí o so ẹ̀mí ọlọ́run ń bẹ nínú ẹ̀mí èṣù ń bẹ nínú oníkálukú èyí tó bá lágbára jù ní ó tẹríba fún kan ẹ̀mí ọlọ́run ò dẹ̀ kẹ́ ń bá yín kò ń bá tèṣù wá gíw tèṣù ló máa tẹnu mọ́ ṣe tẹ̀mí ọlọ́run bá ti sọ fún ẹ pé kò dáa o má ṣe o kò dáa o má ṣe o tó o bá ti dá àwọn máa fi ẹ́lẹ̀ ni á fi ẹ́lẹ̀ ni ẹ̀mí èṣù ló máa ń wo kankan so kí ni tá à ń bá ka hearing the same word ẹ lè délé kẹjọ sọ fúnra yín the same word tá à ń sọ yẹn gangan tó bá béèrè lọ́wọ́ ẹlòmíì nígbà òdélé pé kí wọ́n fi wàásù kò rántí mọ́ o ṣé yẹn ni ó fẹ́ bá yín ṣe gbogbo ìgbésí ayé yín àbí ìwọ gangan fúnra ra ẹ kí salvation yẹn individually kó wà nínú ẹ̀mí ẹ àti inú ayé ẹ àti inú ìwà ẹ ok ẹ wo kíní ìyáníwẹ̀ tí mo ṣe yẹn ohun tí mo fi ṣe mo sọ sẹ́yìn ẹ̀ kó má ti wo show ní àárín ìṣẹ́jú méjì kó ti máa ṣépè fún àwọn èèyàn n ló wà lẹ́yìn ẹ̀ èmi àti ìyáníwẹ̀ ń jà lásán lẹ́lòmíì gbọ́ èpè tí ń wọlé ṣé àwọn yẹn ò lọ church rí ṣé wọ́n ń ṣe Christian ṣé wọ́n kì í ṣe Muslim kó wà ní online kó má ti wo nǹkan fún ìyáníwẹ̀ tán sọ yìí wọ́n rírí kó má ti wo nǹkan fún 2 seconds kó ti bẹ̀rẹ̀ sí ní ṣépè fẹ́ni tó ń ṣe show lọ́wọ́ láìṣe wípé ó ń báyàn jà láìṣe pé ó ń búyàn láìṣe pé ó bá yé èèyàn jẹ́ o ò tí ì gbọ́ nǹkan tó fẹ́ sọ ò tí ì wo nǹkan kan ṣé gbogbo àwọn tó ń ṣe gbogbo yẹn sì ṣé wọn lọ church rí ṣé wọn lọ mosque rí ṣé bíbélì ní kan máa ṣépè fúnyàn ni ṣé Quran ní kan máa ṣépè fúnyàn mi ò sọ àwọn tó ń bára wọn jà o àwọn tó ń bára wọn jà wọ́n ń bára wọn jà ni if you are fighting someone fight you back. I'm not talking to you but you go to someone's house o lọ báyàn nínú ilé bí mo ṣe ń ṣe lọ́wọ́ yìí náà o ẹni tí ara bá kan nínú religion ni a kàn wá ní wèrè lélẹ́yìí kí leléyìí ń sọ kí ni ń wí olórí burúkú ara yín láì ní anything ẹni yẹn sìn ẹ̀sìn ló ń jà fún o èpè ló ń ṣe yẹn ní chọ́ọ̀chì rẹ̀ ní mosque rẹ̀ ṣọ́ ni ó máa jà ní àwọn olórí nìyẹn tí wọ́n máa fi ẹ̀yìn sílẹ̀ fáwọn ọmọ so nǹkan tó máa kọ́ àwọn ọmọ náà nìyẹn à ń tanra wa ní that's what I'm saying we're just deceiving ourselves teaching rọ̀wọ́ náà ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń fún wọn ní teaching gan òpùrọ́ lọ̀pọ̀lọpọ̀ wọn. Salvation is individual decision. Wọ́n gan read your Bible. Torí gbogbo teaching yẹn gan sí lára àwọn èèyàn gan gbọ́ lójoojúmọ́ gan ó ń burú sí ni. A tún ti ń gbáriwo kan níbi kan sí. A tún ń béèrè lọ́wọ́ ara wa pé ṣé wọ́n tún ti dá church kan lẹ̀ ní church míì tún ti dé. Ogun burúkú ogun wàhálà church bíi 10 million church bíi 10 million náà ni ìgbéyàn pa ìparẹ́ èèyàn ìparọ́ pastor rape náà ló dẹ̀ ṣe pọ̀ yìí àáfà gé orí àáfà gé mú ló dẹ̀ ṣe pọ̀ yìí so teaching wèrè wo náà là ń gbọ́ náà ẹ wo bóyá torí wípé ẹ̀sìn owó ẹ̀mí lẹ́wù o mo wà religious o but kò wọ̀ mí lẹ́wù débi pé kí n deceive ara mi serious wàláì mo ń lọ church mi yìí mo bímọ kalẹ̀ ọmọ mi ní mọ́mí sẹ̀lẹ̀ ló wù mí o ṣáà make sure pé olùṣọ́yìn èèyàn ọlọ́run ni àyèmí ò lọ the apostolic church yẹn gangan ni máa jókòó sí ṣáà make sure wípé o ṣètò ọlọ́run ń bẹ̀ èmi ò lọ redeem ni mo fẹ́ lọ o ṣáà make sure wípé bíbélì ló ń tẹ̀lé simple as abc bọ́ọ̀lù bẹ́ẹ̀ yẹn lọ sí church Jesus Christ created church of Calvary wàláì bí ò wà rírọ́ lọ́ọ̀sì kárí sí i ní tó ń bẹ́nu wa ń kọ́ ó dàárọ̀.